Baba ti de gare mu ko du baba se mistake doka ya sadu gbo bi o se ti yi ah emi ti mo jolo re ti pe ru ko mo afa mo se si ah ele ba pe mi lele e so ko nkan pe wiri kini yi to e alaji e da ko je ma saji e si ara wa awon okunrin suru nje je ma ni ẹ̀rí àwọn obìnrin máa ń pa ní tọ́bá múra tọ́tẹ́ wẹ̀ táwọn sọ gidi ó sì máa kọrin òsì sọ́kùnrin wípé o bàbá yìí ò ti ẹ̀ lé bàbá yìí ò ti ẹ̀ lé ọkàn fẹsẹ̀ halẹ̀ halẹ̀ níwájú ọmọdé tọ́bá jọkùnrin tọ́jẹ́ gbajúmọ̀ jìjì wa tó pẹ́ ńlá yọkàn lọ́lẹ̀ mara àgbọ̀nà yàwá wúgbó ẹfrẹ́bọ̀ ìbò oúnjẹ ẹfrẹ́bọ̀ tóbìnrin ọba gbàgbọ́ aláwọ̀ oúnjẹ sọ̀gí ọkùnrin àwọn ẹni ẹsẹ̀ sùúrù ọba máa ń rìn ìbò máa ń rìn jọyà síjókò dájúlẹ̀ síjókò dájúlẹ̀ síjókò tàbá wà dàdúgbù lẹ́tàn ẹ̀yẹ oṣù méjì mẹ́ta ń gàlà o obìnrin àwọn àmọ́ kó lálùbọ́ sàgìrì pé o ẹgbà mẹ́wàá wò ó kún sẹ́mi. Adàbíjọ́ ní ìrìn sáájà mo ta lọ kọrin, ọmọ ẹ̀rẹ̀ kan lọ yá yìí tí mo rí. Ó kọ́ wájú ó sì kọ́ ẹ̀yìn ọ̀gàrà gbọ̀nú ló ń kọrin lórí stéèjì lójú wa mu gbogbo ń tápa sínú àpótí. Mo sì sọ ní jẹ fọmọ ẹ. Torí mi wo fitness ìfíjọ yẹn pé tí lágbọ́mọ inú ẹ kọ́ sàgbà kò mọ́júmọ́. Sorí gbàtà wọ stadium tàjọ ń gbára wa èdè ẹsẹ̀ rẹ̀ bí láyọ̀ mẹ́sì lójú rẹ̀ mi sì ní àsídìrẹ̀ kíní sọ́ọ̀tì ni mo ní. Bí ṣe ń dírígbù mi èmi ń wòran ni ìgbà mo bẹ̀rẹ̀ sí ní yín sọ́ọ̀tì mọ tí mo rọ̀ mọ́ lẹ́ẹ̀tì kékeré ẹ̀mọ́ lẹ́ẹ̀tì tí mo rọ̀ mọ́ lẹ́ẹ̀tì kékeré. Sorí bí mo ṣe ń jàlù bọ́ sa ọmọ lọ. Ọmọ yìí bá ń dá mi lóhùn fífẹ́ àìlá. Mo ṣe ń ṣe ni mo ẹjọ́ ìrẹ́ mo bá tẹnu borí wípé yé. Wà á fẹ́ kú lálẹ́ yìí. Wà á fẹ́ kú lálẹ́ yìí. Wà á fẹ́ kú lálẹ́ yìí. Ó lọ sí ọmọ tó yẹ kọ́ mọ̀ jì wípé àìlá ọmọ ẹ̀sìn lógún. Bí ọmọ ẹ̀sìn méje kéde kọ̀ dá mi lóhùn ní bá ń pẹ́ mú kẹ́lá. Kọ́sọ́mọ̀ dáadáa ni. Dáadáa kọ́sọ́mọ̀ dáadáa ni. Dáadáa kọ́sọ́mọ̀ dáadáa.